Ìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba dániwáyé, ọba lánàá, ọba lónìí, ọba níwòyí ọ̀la ni, ọba mi tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, ọba jíni, ọba pani, ọba finilẹ̀fẹ́ni tó bá fẹ́ ni. Ìlú tójúmọ́ tí máa wá ni mo tún lọ lónìí. Aṣọ funfun ló múlùú ọ̀hún mi lọ́dọ̀ màámi Ifáfúnkẹ́ Ọ̀ṣúnládé yèyí Ọ̀ṣun Abọ́rọ̀wáyé 1. Abíamọ tòótọ́ mo kí ọ, abíamọ tí gbárùkù tọmọ lọ́jọ́ ogun bá lè orí nǹkan màámi. Àwọn tí wọ́n ti rò pójú ó tì ọ́ pé ò lè dá ṣe orí bọ́lọ́ ń ṣe bọ́ ọ ṣe lójú wọn. Elédùà wá fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Irinṣẹ́ rẹ̀ òkúkú ní dojú ìjà kọ́ bó o ṣe ń wí bẹ́ẹ̀ lélẹ́dùà ó mọ̀ fàṣẹ sí fún ọ. Ifáfúnkẹ́ ó mọ̀ rí wí o, omi ò sì ní dojú ìjà kọ́ tọmọtọmọ. Ifáfúnkẹ́ ó kú àdágbé, ó kú àdásọ̀. Látàìmọye ọdún sẹ́yìn wọ́n níṣe ló ń dá gbé bẹ́ẹ̀ ló ń dá sọ lórí ọmọ. Abíamọ bọ̀jà gbọ́rọ̀ mo kí ọ. Ayọ̀mídé àtàdéṣọlá kúkú ròyìn rẹ fún mi bó o ṣe fìró pọ̀n wọ́n tó o sì tún fọ̀já fún wọn dáindáin. Tẹ́sẹ̀ wọn ò sì yọ̀ ọ́lẹ̀ níṣẹ́jú kan. Ifáfúnkẹ́ ayé ò ní rídìí rẹ, ọlọ́run ò sì ní fi ọ́lẹ̀ fọ́tàmúlógún ọlọ́run. Ńlẹ́jàre mo kí ọ, ọmọ wọn nífẹ̀ẹ́ òòyè níbi ojúmọ́ ti ń wọ́ wá. Ibi wọn lọmọ olódò kan ọ̀tẹ́rẹ́, ọmọ olódò kan ọ̀tàrà. Odò tó ń sàn wẹ́rẹ́kẹ́ nbígbò ó dẹ́yìn kùlé òsínlẹ̀ ló dà bàtà. Ó tún wá dẹ́yìn kùlé Adéláwẹ̀ ṣe ló tún dòkun. Tó ní kí ò sì gbọ́dọ̀ bù mú mbẹ̀. Bẹ́ẹ̀ la bàjàbàjà ò sì gbọ́dọ̀ bù ẹ̀. Bó gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ onísọ̀bọ̀rọ̀ ní òmò mi odò ọ̀nà gbẹ. Ifáfúnkẹ́ bí wọn kì í dúró kí wọn nílùú bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ náà ìsí bẹ̀rẹ̀ kí wọ́n ń bẹ̀. Bí wọn ò sì tún kí wọn nílùú bàbá tó bí ọlọ́mọ. Ń bójú bíntín lẹ fi wo ni. Èmi wá kí wọn nífẹ̀ẹ́ mo làkùn. Ọba ní lọ ṣẹ́ṣẹ́ fún. Ifáfúnkẹ́ bàǹtẹ́gbọ́ ọ̀rọ̀ ló kúkú mú fẹ́ wù mí. Ṣẹ́gi ọwọ́ àti tẹsẹ̀ káwá fárí apá kan ká tún dápá kan sí yéèpá òrìṣà. Aṣọ funfun ló kúkú múlẹ̀ ìfẹ́ wù mí. Ṣùgbọ́n pé ojoojúmọ́ yìí náà ló kúkú múlẹ̀ bàbá yín sú mi lọ. Máa rọra mọ́ mi ó jàre. Ifáfúnkẹ́ ọmọ ọlọ́jọ́ bíi tòní. Àjèjì ara rẹ̀ ṣàfúnra ẹ̀. Ọmọ bádù ó tún dilé bàbá tó bí ọlọ́mọ nù. Ọmọ bàgùdù lépo, ọmọ àrọ̀mì níjòyè nírẹ̀sà, ọmọ elépo nímọ̀dẹ. Wọ́n léwúrẹ́ lọ́kúnlẹ̀ yín lọ́jọ́ sí tẹ̀ fi méwúrẹ́ jìyàn. Ń bàgùntàn lókun tẹ̀ fi mágùntàn jẹ́ka. Ń bàgbẹ́jọ́ lẹ́gbẹ̀rú ẹ̀sìn gẹ̀gẹ̀gẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ìdàrán dáràn fojú jọ sílẹ̀ mọ́rọ̀kẹ́ tẹ̀sẹ̀. Ifáfúnkẹ́ ń bẹ́yìn lẹ́dẹ̀ ní bàbá ìdókè ìtasẹ̀ kì í jẹ̀dùn ẹran. Ifáfúnkẹ́ ṣẹ́mi ó sì lè bá ń débẹ̀ báyìí nítorí ẹ̀dùn ẹran gan ló ń jẹ tèmi. Ìbínú la fi wẹ́nu ń já sí tẹ̀ fi dẹni tó ń bímọ fúnra yín. Ibi wà lọmọ dúdú lẹ̀gbọ́n ọmọ pupa làbúrò. Ìlẹ́jàre àjèjì ara rẹ̀ sà. Wọ́n lára mọ́rẹ̀rẹ̀ agbádá ní yẹyẹ tó bí ọlọ́mọ. Ọmọ ìdó ilé, ọmọ ìdó oko, ọmọ ìdè foríyàn sọ̀rọ̀ ní ọ́ nílé ìyá tó bí ọlọ́mọ. Ifáfúnkẹ́ ó ti ṣe tọdún iná pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Tẹ̀mí ò ní bọ̀ nínú ìbànújẹ́. Orí ni ó nílé bàbá. Ifáfúnkẹ́ ò ní dìrù. Ifáfúnkẹ́ láti iléeṣẹ́ Amap Entertainment Concept ni. Àwọn èso rẹ̀ tí wọ́n ní rẹ̀ dànù lójú ẹ̀mí rẹ̀ tí wọ́n ó sì sanjọ́ fún ọdọọjú alẹ́. Ayọ̀mídé àtàdéṣọlá ló kúkú rán mi sí ọ. Wọ́n lónìí lọ́jọ́ bí rẹ pé ká sẹlibrétì rẹ kínú rẹ̀ ó dùn gan ni nítorí pé iṣẹ́ tàwa ni ká fèròjà sáyẹyẹ kó lè dùn dáadáa. Happy birthday yèyí Ọ̀ṣun Abọ́rọ̀wáyé 1 Ifáfúnkẹ́ Ọ̀ṣúnládé àṣeṣetúnṣe lókè pẹ̀.